Àlọ́ àpamọ̀. Mo kí yín káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì The Yorùbá Social Arena, àbí tó ṣe wípé wọn àmúyangàn lédè àti àṣà Yorùbá. Abala àlọ́ àpamọ̀ la wà báyìí. Ibi ni a ti ń fi àlọ́ àpamọ̀ kọ́ra wa ní ẹ̀kọ́, tá sì fi ń ṣe ìdárayá fúnra wa. Àlọ́ wa tọ̀sẹ̀ yìí yóò lọ báyìí wípé àlọ́ o, kí ló bọ́ sódò tá ò rí kó? Àlọ́ o, kí ló bọ́ sódò tá ò rí kó? Gbogbo ẹ̀yin tí ẹ bá mọ ìdáhùn sí àlọ́ yìí, ẹ bá wa fi èsì ránṣẹ́ sí abẹ́ fọ́nrán yìí. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa yànnàná ẹ̀ fún wa gẹ́gẹ́ bí ìṣe wa. Mi ò ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi ni Mujib ọmọ ajé, omi ni finest, omi ni black, omi ni directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wàrà jù tó ń bo nílé mọ̀lẹ́rù, gbẹdẹmukẹ òòṣà tí ń dẹ́rù bojo, àfínjọ ọmọ Yorùbá tí ń gbélé lódùmarè, ẹ̀jẹ̀blẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. Ire o.